Pásítọ̀ Àgbàlá Gabriel ṣe gudugudu méje yàyà mẹ́fà o. Wọ́n pín 3 million naira fáwọn arúgbó. Kọ́lọ̀ máa bá gbẹ́wọ̀ pásítọ̀ yìí sókè. Ẹ súnmọ́ bí ẹ bá wọn nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ wá gbọ́ bó ti ṣe ṣẹlẹ̀ gangan. Hallelujah o. So àwọn èèyàn wá láti abroad wọ́n dá owó yìí nípa ìṣètò rẹ̀. This is 3 million naira 3 million naira. So àwọn èèyàn wá láti abroad wọ́n dá owó yìí pé ká pín fún àwọn arúgbó àti opó náà gbé náà wọ́n ṣe lélẹ̀. This is 3 million naira. So àwọn èèyàn wá láti abroad ni wọ́n dá ẹ wò wọ́n ní ká pín fún àwọn arúgbó àti àwọn opó ebi òní ayé lórúkọ Jésù. Hallelujah hallelujah. Hallelujah hallelujah. So ti tán. Oya. Àwọn ni wọn ò tura láti bẹ̀yẹn. Hallelujah. Ẹ ra ànúbà. Nǹkan ńlá ni o. Mo ní nǹkan ńlá ni o. Ẹ bá rìn ní ìsìn wọn yá. Àwọn èèyàn wa láti ìlú òyìnbó káàkiri àgbáyé wọ́n dá 3 million fún àwọn arúgbó àti àwọn opó. Amen. Eléyà máa wáyé ní gbogbo Sunday tó parí oṣù. Hallelujah. 3 million ló wà níbí. Mílíọ̀nù 3. Hallelujah. Ẹ rí àánú gbà. A fẹ́ gbàdúrà fáwọn tó dáwó yìí. Ẹ wò mo nílò àwọn fọ́tò fídíò lọ́dọ̀ ẹ̀ ìpè máa ṣe ìfẹ́ mú fóònù mi. Ẹ̀yin arúgbó, ẹ̀yin opó, ká gbàdúrà fún wọn. Àdúrà àkọ́kọ́ rèé, ẹ pe Jésù lẹ́ẹ̀kan ẹ̀mí mímọ́ o. Gbogbo ọwọ́ tó fowó ìránṣẹ́, tó fi owó ìránṣẹ́. Gbogbo àdáwọ́lé wọn kó yọrí sí rere. Ó yá àdúrà. Ṣé mo lè bi í léèrè? Ṣé ọmọdé owó ni mílíọ̀nù 3? Hallelujah. Ó sì kùnú ẹ̀ ọmọ kan kò díẹ̀ jáde ni o. Hallelujah. Àwọn kan ni wọ́n ro eléyìí pé àwọn èèyàn kan ń jìyà. Bí wọ́n tó fowó ìránṣẹ́, wọ́n bá kó díẹ̀ sórí ẹ̀. Hallelujah. Bí wọ́n tó fi owó ìránṣẹ́, ó ní ìtọ́jú wọn rí. Ó tó bẹ́ẹ̀ náà. Amen. Wọ́n
ṣiṣẹ́. Ẹ wo, ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni. Ó mọ́jú o. Ọ̀pọ̀ èèyàn wo bí táyà wá o. Hallelujah. Ẹnu wọ́n sì wọn àwọn náà ń wò yìí. Ẹ máa gbọ́. Amen. Àdúrà kejì rẹ̀ o. Gbogbo ọwọ́ tó fọwọ́ ìránṣẹ́. Ogun àtẹ̀yìnjà ò gbọ́dọ̀ jà wọ́n. Amen. Sókèrè ni. Hallelujah. Ṣé rí àwọn tó sáyìn dówó yìí? Ẹ lajú amen. Inú àwọn tó sáyìn dówó yìí, Christian wà ń bẹ̀. Muslim wà ń bẹ̀. Ẹni tí ò tiẹ̀ lọ bí ẹ̀kan wà ń bẹ̀. Ojú àánú ni wọ́n ní. Ìfẹ́ tí Ọlọ́run dẹ̀ ní ká lò náà lélẹ́yìí. Pé kí a nífẹ̀ẹ́ ọmọlàkejì wa gẹ́gẹ́ bí ara wa. Ó yà wá bẹ́yẹn ọgbọ̀n àti ìyá fọ́tò. Ẹ gbàdúrà kẹta yìí fún wọn. Ogun ìlú tán wà kò gbọdọ̀ borí wọn. Kí ni mo bẹ̀rẹ̀ o? Amen, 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 hallelujah. Ṣé rí? Hallelujah. Ṣé rí ní ìlú tán wà? Ní ìlú tán wà, ogun wà ń bẹ̀. Wọ́n ń gbógun tí wọ́n ń bẹ̀. Ogun ò dẹ̀ gbọ́dọ̀ borí wọn. Ẹ pé Jésù kó lé. Ní ìlú tí wọ́n wà, ogun ayé ò gbọ́dọ̀ gbé wọn mì. Ogun ayé ò gbọ́dọ̀ borí wọn. Ogun ìlú tán wà kò gbọ́dọ̀ borí wọn. Ó yá àdúrà. Ogun ìlú tán wà kò gbọ́dọ̀ borí wọn. Amen. Ẹ gbàdúrà yìí, wọ́n á gbọ́dọ̀ bọ́mọ sí. Ọmọ ò gbọ́dọ̀ kú mọ́ wọn lọ́wọ́. Wọ́n á gbọ́dọ̀ fi ọwọ́ gbé ọmọ sí. Wọ́n á gbọ́dọ̀ ṣọ̀fọ̀ lórí ọmọ. Ó yá àdúrà. Hallelujah. Hallelujah. Now, ìtẹ́mi sọ fún wọn ni pé ní àárọ̀ Monday mo ní à ẹja ṣètọ́rí àánú fún àwọn arúgbó àtòkò. Èmi kàn sọ pé 2,000, èmi kàn sọ ń tèmi. Náà ohun tó wà ń bí sìn ó ju ká pín 2,000 fún yín lọ. Bẹ́ẹ̀ni. Hallelujah. Hallelujah. Èmi lè ń bẹ́ pé 2,000. Ẹni ò ní bẹ̀rù Ọlọ́run. 2,000 náà ni ó pín. Náà àdúrà ká fẹ́ gbàre. Ẹ máa gbọ́ sẹ́nu pé àwọn ṣètọ́rí àánú fún yín àbí? Ọlọ́run ṣètọ́rí àánú fáwọn náà. Hallelujah. Kí ni wọ́n pè é? Wọ́n ti ṣètọ́rí àánú fún wa. Ọlọ́run ṣètọ́rí àánú fáwọn náà. Ó yẹ àdúrà.
Hallelujah. Hallelujah. Ẹ má bínú ó pàdúrà mẹ́ta. Ẹ má bínú. Àbíkọ̀ ẹ má bínú. Hallelujah. Ẹgbẹ́ ilé. Ohun tó jẹ́ ẹ̀tọ́ wọn. Ohun tó jẹ́ hallelujah. Ohun tó jẹ́ ẹ̀tọ́ wọn nílùú yẹn. Ọlọ́run kò gbà lé wọn lọ́wọ́. Ọlọ́run kò jẹ́ kí ni o? Ẹ̀tọ́ wọn Ọlọ́run kò gbà lé wọn lọ́wọ́. Ó yẹ àdúrà. Jésù Olúwa wa. Ọlọ́run jọ̀ọ́. Wọ́n ti ní ogun wọn ní mọ́mọ́jọ́ jà wọ́n. Wọ́n ṣe kí ni o? Wọ́n ti ní ogun tí ò ń jẹ́ ká ní mọ́ kó má jà wọ́n ó yà. Ọlọ́run jẹ́ wọ́n dàgbà. Jẹ́wọ́ jẹ́ kí ni o? Jẹ́wọ́ ló darúgbó. Jẹ́wọ́ dàgbà. Jẹ́wọ́ darúgbó. Jẹ́wọ́ dàgbà. Wọ́n yà dúró. Arúgbó méje máa gbàdúrà. Ó mú fídíò ẹlẹ́yọ kọ̀ọ̀kan bọ̀dá. Arúgbó àkọ́kọ́ dà tó máa dúrà ẹni sùn lè má ti dà. Arúgbó máa kọ́ náwó sókè náà. Ọmọ ẹ má bọ̀. Ó yá màmá. Ẹ máa sàmì táwa ti ń gbàdúrà. Ó yá màmá. Lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ìjẹ Jésù, àwọn tó ṣètọrẹ àìlúfa, Olúwa má jẹ́ wọn ṣubú. Ní orúkọ Jésù, má jẹ́ wọn ṣubú. Olúwa má jẹ́ orí wọn gbàbọ̀dẹ̀. Olúwa má jẹ́ orí ọmọ wọn gbàbọ̀dẹ̀. Orí ọkọ wọn gbàbọ̀dẹ̀. Orí ìyàwó wọn gbàbọ̀dẹ̀. Wọ́n gba agbára ọ̀tá lórí wọn bí wọ́n wà. Olúwa máa wó. Níbi wọ́n wà, agbára oṣó, mo gbàládùá lórúkọ Jésù kó máa wó dànù. Orí kò síbi kan wà. Ní orúkọ Jésù kókó àwọn àkàtà bá bẹ́, Olúwa jẹ́ wọn wó. Ó kò tà lórí ọmọ kó wó. Ó kò sọ lórí wọn kó wó. Ó pàtẹ lórí wọn kó wó. Ó pẹ tí máa ń wẹ̀ mí wọn lórúkọ Jésù. Olúwa gbé wọn ṣubú. Gbogbo àwọn tó ń gbẹ̀ mí àti tó ṣètọrọ àìlú. Mo pàláṣẹ lórúkọ Jésù kí wọ́n ṣubú. Olúwa jẹ́ wọn ṣubú. Ìwọ ìmọ̀ kó ṣubú. Lórí ìyàwó kó ṣubú. Lórí ọkọ ni kó ṣubú. Káàmì wọn wá gùn. Òfò wọn tí ó mú wáyé ní orúkọ Jésù dáwọn ó rí lò. Òfò tí ó mú wáyé ní orúkọ Jésù dáwọn ó rí lò. Agbára tó mẹ́jọ ká wọn. Agbára yá mẹ́jọ ká wọn. Wọ́n máa gbẹ́lẹ̀ léwu. Náà yóò máa ṣe wọn. Ó gbàdúrà. Wọ́n máa rú ma kí o. Wọ́n jẹ́ wọ́n ráyà kí o. Wọ́n jẹ́ wọ́n náà kí o. Oṣù wọn máa gbàbọ̀dì. Àárẹ̀ ò gbọ́dọ̀ ṣe wọn. Wọ́n gbọ́dọ̀ ṣubú ẹ̀mí. Wọ́n gbọ́dọ̀ ṣubú ara. Ọlọ́run máa gbàdúrà fún un. Nítorí àánú tí a ṣe kó máa pọ̀ sí lọ́rẹ̀. Lórúkọ Jésù jẹ́ ti mọ́wé kó máa pọ̀. Ó gbàládùn àní orúkọ Jésù kó máa pọ̀ sí. Wọ́n gbọ́dọ̀ kú o. Àárẹ̀ ò gbọ́dọ̀ ṣe wọn. Wọ́n gbọ́dọ̀ rú wọn kí. Wọ́n gbọ́dọ̀ gbàbọ̀dì. Gbogbo wọn tí wọ́n mú wáyé sẹ̀ kí wọ́n rí lò. Gbogbo tí wọ́n mú wáyé lórúkọ Jésù kí wọ́n rí lò. Wọ́n ṣubú ẹ̀mí. Wọ́n máa ṣubú ara. Àárẹ̀ ò gbọ́dọ̀ ṣe wọn. Kẹ́mi wọn gùn. Kan pẹ́ láyé. Jésù Olúwa wa. Ẹnì kejì. Ẹni sùn mọ́mọ́ ìlẹ́nì kejì. Ìyá tó náwó yìí. Ó yá màmá. Ó yá. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run òkè agbára Músà o,
a fi àwọn àránṣẹ́ ilé ọlọ́ ní òkè òkun tí wọ́n wà má jẹ́ wọn ṣubú ẹ̀mí má jẹ́ wọn ṣubú ara ọ̀ṣọ́ wọn má jẹ́ ọwọ́ ìràwọ̀ wọn má jẹ́ ọwọ́ òdodo ayọ̀ wọn má jẹ́ ọ̀rẹ́ dànù òdodo ayọ̀ wọn má jẹ́ ọ̀rẹ́ dànù torí pẹ́pẹ́ tá a bá fi léwọ̀ ọlọ́run lọ́kè ìfọ́ ọwọ́ tá a sì fi léwọ̀ ọlọ́run lọ́kè ìfọ́ àyà àti àwọn àti aya wọn àti ọmọ wọn àfi ẹlẹ́ ọlọ́ má jẹ́ ọ́tàjò gbé má jẹ́ ọ́tàjò ràṣájò ipá ọ̀tà má jẹ́ ọ̀ká wa bá a bá rí ọ̀tá kan nílé ìyá àbínú ilé bàbá tàbí ètí á fi ọ̀bẹ gbà nínú rẹ̀ tàbí ètí á bí tọ́lọ̀ wọn gbógun tì wọ́n ipá ọ̀tà má jẹ́ ọ̀ká wa má jẹ́ wọn rárìn rà omi ayé má jẹ́ ògbó lọ bàálù wọn má jẹ́ ọ̀dá afẹ́fẹ́ burúkú má jẹ́ òwúrọ̀ afẹ́fẹ́ burúkú má jẹ́ òwúrọ̀ wọ́n wà lókè òkú má jẹ́ wọn dà agbami ayé má jẹ́ ògbé wọn lọ àwọn afi adébọ́lá amúṣàlẹ̀ ọlọ́tọ́rọ̀ ní ìrẹsẹ̀ tí a rán sí wa má jẹ́ àfi sàwátì má jẹ́ àfi adébọ́lá sàwátì má jẹ́ àfi ọmọ rẹ̀ sí má jẹ́ àfi aya rẹ̀ sí gbogbo àwọn àfọmọgbẹ pàtó rẹ̀ má jẹ́ àfi àsàwátì àwọn ọdún wo gbogbo ìgbà tí ayé bá wà jáde nàìjíríà mọ́ má jẹ́ ọ̀dàrú òkè òkun mọ́ má jẹ́ ọ̀bàjẹ́ àwa tí a ń fún nàìjíríà lò pẹ́ àwa tí a ń fún nàìjíríà lò pẹ́ òkè agbára ìmọ̀jọ ọ̀bàjẹ́ o ọlọ́run ọbẹ̀ ọlọ́run ìyanu o òkè agbára ìmọ̀fìlẹ̀ ọlọ́kọ́ máa gbèrú sí kọ́ máa gbèrú sí òkè agbára ò ní lé ọ̀nì òkè agbára ò ní lé ẹ̀lẹ̀ olúwa ń gbà pẹ̀lú wa ó dé bá wa dáadáa mo ò ní fòkú wọn rẹ́sẹ̀ mo ò ní gbogbo àwa nílẹ̀ nígbà ọdún kẹ̀mí wọn lórúkọ Jésù Kristi olúwa àti olúwa. Orúkọ Jésù. Mẹ́rìnrò ni màkà ìṣẹ̀ǹdẹ̀ ìlú kan ọ̀rùn mọ̀ṣídùkú. Mo gbàdúrà fún yẹ̀yin tẹ́ ẹ náwó owó ìṣe wa. Ọlọ́run kó gbàdúrà fún yín. Bí wọ́n bá ń pe gbogbo ìṣẹ̀dá tí ń bẹ nílùú èbó pé kí wọ́n padà sílé lófo, ìṣẹ̀dá tí yín ò ní ṣe é pè. Ó ní ìṣẹ̀dá yín ò ní ṣe é pè. Ìṣẹ̀dá yín ò ní ṣe é pè. Ẹ ní ṣubú dànù. Wọ́n ní wọ́n dìpọ́tù àwọn èèyàn wà lé ayọ́kọ̀ wọn, àwòkọ́ tí ayọ́kọ̀ ń bẹ̀. Ohun tẹ́ lè ṣe tí wọ́n lè fi dìpọ́tù yín lórúkọ Jésù ẹ̀yin ò ní tẹ́. Wàhálà ò ní bá yín. Ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ kò ní pa yín. Gbogbo ẹ̀dá èèyàn tó bá wá bínú yín, yóò máa fọwọ́ rẹ̀ ṣe rẹ̀. Nítorí pé tí yí bá ń yí mi orí ara rẹ̀ ló máa ń yí lé. Bí ọ̀rọ̀ gẹ̀dẹ̀ bá ń bọ̀ nílé ara rẹ̀ ní fi lù. Wọ́n ní àríkíṣẹ́ kì í ṣẹ́ lórí ẹlòmíì orí rẹ̀ ní sẹ́lẹ̀. Àníbọ̀gàn wọn bá jìn, á jìn lérí ara ẹ̀ ni. Gbogbo ẹ̀dá èèyàn tá a bínú obìnrin tá a bá fi ọ̀bẹ gbé jáde nù yẹ tó bá ní okùnbí tẹ́yìn orin, fúnra ẹ̀ ní ó forí ara ẹ̀ jẹ́. Onífúnra ẹ̀ ní ó forí ara ẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ bá ń bọ̀ nílé ẹ ò ní rá sójú ọ̀nà. Màálù yín ò ní já. Bẹ́ẹ̀ bá ń lọ síbi iṣẹ́ ẹ ò ní farapa. Ayé ò ní rí imú. Ọ̀tá ò ní gbọ̀nà dé. Ibi tẹ́ ti mú owó ìfún wa. Omi ẹ bá bu omi kì í yí padà ni. Ògo yín ò ní yí padà. Yóò máa tẹ̀síwájú ni. Ògo yín yóò máa tẹ̀síwájú. Ògo yín yóò máa tẹ̀síwájú. Ògo yín yóò máa tẹ̀síwájú. Ayé ò ní fomi ara jẹ níyà. Ayé ò ní fi san ara jẹ níyà. Ayé ò ní fi egungun jẹ níyà. Gbogbo tí ń ṣe yà láyé amúkóònù ayé yín Olúwa kó mú kúrò. Ìyà ò ní jẹ yín. Ẹ̀mí gígùn àti àlàáfíà Ọlọ́run yóò fi dá yín lọ́wọ́. Àbúrí ń tómi o Ọlọ́run yóò máa bùsí fún yín. Àfi bàbá wa Gabriel Adémọ́lá ọmọ Amúsàn àfi lé lọ́wọ́ Ọlọ́run kó gbàdúrà fún wọn. Nígbà tí wọ́n wà láyé là ń gbádùn wọn. Ohun tí ó mú wọn kúrò láyé wà láyé kò ní dé bá wọn. Ó ní lórúkọ Jésù kò ní dé bá wọn. Ẹ̀mí wọn ò ní pẹ́ lójijì. Wọ́n wà lálàáfíà àti àwọn àdílé wọn. Ẹnìkẹrin. Ó yá ẹnìkẹrin. Ní orúkọ Jésù. Màmá ẹ sọ sókè. Ní orúkọ Jésù. Ní agbára ńlá Jésù. Kí àwọn èèyàn tó kówó ìránṣẹ́ sí wa lórúkọ Jésù mo gbàdúrà fún wọn. Ní orúkọ Jésù. Inú àpáta Kristi ìnáwó ikú òní ikú òní ọgbà yìí. Ní orúkọ Jésù. Kò sẹ́ni tí ń wà ní àpáta Kristi. Ní orúkọ Jésù. Ikú ìpa o. Ikú ìsọwọ́ wọ o. Mo sọ ìdílé mi lọ sí ọjọ́. Mo bá kó sínú àpáta ìdẹ̀gbẹ̀gbẹ̀ ọ̀ṣẹ́ fọlá tí wọ́n ikú òní pa yín. Ní orúkọ Jésù kò ní jà. Ní orúkọ Jésù Ọlọ́run ló di ìbàdàn yìí. Àbọ̀rọ̀ ẹ̀sìn lórí ẹ̀ mọ̀ rí jẹ́ ẹ̀ mọ̀ rí ní orúkọ Jésù wọn ní sílẹ̀ ní orúkọ Jésù tàṣẹ lọ́jọ́ yóò tàṣẹ tuntun ọjọ́ kìí ọjọ́ ìwọ ayọ̀kọ̀ fún wọn wọn agbára Kristi tọwọ́ kẹ́kẹ́ ẹ̀jẹ̀ Jésù ti pàmò fún ẹ̀ mọ̀ rí ṣe ẹ̀ ṣe àti wọn mọ̀ rí jẹ́ Jésù Olúwa wa ẹnì kélòó ẹnì karùn-ún ẹni tó lè sọ̀rọ̀ dáadáa kó ló bá gbàdúrà dáadáa. Àyìnlógo lórí àwọn ọ̀rọ̀ ṣẹ́kùn náà ṣẹ́bìnrin tó fowó ìránṣẹ́ sí olú ẹgbàá ìyìn wa. Ìyá wa panupọ̀ gẹ́gẹ́ bí arúgbó gẹ́gẹ́ bí opó. Àwa gbàdúrà fún olú ẹ bá wa gbàdúrà
gbàdúrà fún wọn. Ìjọba ọmọ ẹ̀mí máa bá wa gbàdúrà fún wọn. Ọlọ́run Adémọ́lá Amúṣẹ́ bá wa gbàdúrà fún wọn. Ọlọ́run Àgbàlá Gabriel bá wa gbàdúrà fún wọn. Ọlọ́run ìròyìn ayẹ̀ bá wa gbàdúrà fún wọn. Yàtọ̀ àwọn èèyàn ilé ìlọ́wọ́ lè bá wa tú ọ̀nà wọn. Ìjọba tó tú ọ̀nà dáṣẹ́ bá wa tú ọ̀nà wọn. Ọlọ́run Adégbà àwọn onílù òyìnbó ló amájò ó bàjẹ́. Ọ̀nà tí wọ́n gbà tí wọ́n fi ń rówó Ọlọ́run májò ó dà. Ilé wọn jẹ́ kó rójú níbẹ̀. Ọ̀nà àwọn Olúwa jẹ́ kó ráyè. Ọmọ wọn bàbá jẹ́ kó wà lálàáfíà. Àwọn ìyàwó wọn Olúwa jẹ́ kó wà lálàáfíà. Bàbá ogun repatriation bàbá májò jẹ́ tiwọn. Olúwa májò dá padà wálé. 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 Olúwa fẹsẹ̀ wọn múlẹ̀ níbẹ̀. Gbogbo àkóbá àdàbà wọlé bá wa fi bú o. Gbogbo àkóbá àdàbà lórí wọlé bá wa fi bú o. Ogun eléyìí ló gun alátakò níbẹ̀ sí wọn. Ọkọ̀ ọba àdàbà kò ní ṣe ayé lọ́sẹ̀. Lórúkọ Jésù á ò kéré òbòdélé. Lórúkọ Jésù á ò kéré òbòdélé. Lórúkọ Jésù á ò kéré òbòdélé. Gbogbo ọ̀nà tá ń gbà tá ń tọ́ nípa lórúkọ Jésù Ọlọ́run á pò lóró sí. Ọlọ́run á pò lóró sọ́nà. Ọlọ́run á kù ìtura sọ́nà. Ẹ̀rọ wa yọ ẹ̀kọ́rọ̀ òbòdélé. Ẹ̀ṣọ́ rere ní Nàìjíríà. Ẹgbẹ́ rere ṣe nínú òyìnbó náà. Bẹ́ẹ̀ ló ṣe máa rí ọ. Jésù ìwà Àmì mímọ́ o, gbogbo ọjọ́ ń ṣàánú wa yìí, Ọlọ́run bá ní ṣàánú wọn o, má jẹ́ bí ọ̀pá mọ́ o, ẹ̀ ní fowó ra tó, ẹ̀ ní fowó ràgọ̀, ẹ̀ ní dààmú o, kò ní rúkú yín wálé o, ẹ̀ jẹ́ wọn mọ́ o, ebi alẹ́ ìpín ọ̀sẹ̀ bí àárọ̀, kò ní pa yín kò ní pa ọmọ yín o, kò ní gbé yín lọ o, kò ní gbé ọmọ yín lọ o, ẹ̀ ní ṣìṣe o, Ọlọ́run ìlú ló ṣiṣẹ́ ṣe fún yín o, ẹ̀ṣẹ̀ ti ránṣẹ́ lágbára Ọlọ́run kò ní sírin o kò ní fọyọsẹ kò ní fọmọsẹ inú kan rẹ ọmọ akọyà o kò ní rẹlẹ kò bá o mẹ́rẹ̀ẹ̀rin ọlọ́bí dọ́ta rẹ̀ lẹ́jọ́ o omi tó kẹ́nu lára àyà rẹ̀ ọmú tó mu ẹ̀jẹ̀ tó yóò fi máa dọ́ta Adémọ́lá lẹ́jọ́ Adémọ́lá ò ní sábà kó o kò ní sírin o kò ní rogun ológun o yọmọ lé yọmọ bọ̀rọ̀ o kò ní fowó ra tó kò ní fowó ra tó kò ní fọyọsẹ afọmọsẹ àbíyàwó sẹ yọmọ lé yọmọ bọ̀rẹ̀ sísọ lọ́ọ̀bù rẹ̀ lórí rẹ̀ o ọlọ́run Jésù Olúwa wa. Ẹni arúgbó kan tó kù. Arúgbó kan tó kù. Lórúkọ Jésù, àwọn ìlú Èbó wọn ò ní jábọ́. Tí ó bá bọ̀ ní Nàìjíríà, wọn ò ní jábọ́ torí kó ṣe aláàánú bàbá wa Ìdẹ́bọ́lá. Ìbàbá ni o, wà máa bá mi ká lọ́sàn-án bọ́ọ̀lù kò ní jábọ́ o. Ẹyẹ mọ ayé ìpẹ́. Ayé tá a wá ní ẹ̀yìnbó ẹ̀yàn ní ayé ìpẹ́. Ẹ̀ẹ́dẹ̀lẹ́ pé ìyọ̀ ní jẹ́ yìí. A ní gbogbo dáńsẹ̀ ẹsẹ̀ bí àbàkísà ń jíṣẹ́ fún wa o. Kò jẹ́ kankan bá náà o. Ó tún fi ilé ni o. Ẹsẹ̀ ọlọ́ba mi ràn ní lọ́wọ́. Àti bí ọlọ́wọ́ náà gbọ́mọ̀ sí ẹ̀yìn náà ní gbọ́mọ̀ sí. Àwọn náà ń gbọ́dọ̀ ní gbọ́mọ̀ sí. Ọlọ́wọ́ sànù. Àmín lórúkọ Jésù. Ẹ kí hallelujah. Ẹni wọ́n ṣe o. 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 Amen. Now, mama ẹ dìde. Pásítọ̀ bẹ́ẹ̀ ga, Pásítọ̀ Afọlábí, ẹ máa bọ̀. Ẹ bá wọn báàgì. Ẹ bá ṣí gẹ̀ẹ́tì. Ẹ ti gẹ̀ẹ́tì ọ̀pẹ yẹn. Ẹ ti gẹ̀ẹ́tì ọ̀pẹ yẹn. Ó lọ dákẹ́ ìjà. Ẹ̀gbọ́n tí mo fẹ́ lọ. Ẹ ti gẹ̀ẹ́tì méjèèjì yẹn. Ó yá tabajì fún báyọ̀ yá. Ẹbẹ̀rù. Pásítọ̀ Afọlábí jà. Ẹ mọ̀ máa mú ọ lọ. Màmá ẹ kúrò mẹ́rin. Wọ́n kọ báyìí, wọ́n mọ̀ lókè. Wọ́n mọ̀ gbàgbé jùlọ. Ó yá ẹ máa lọ bẹ́yẹn. Ẹ tẹ̀lé bàbá yẹn. Ẹ máa mú, ẹ máa rọra mú o. Àyíká ọkọ̀ ní òtún sí o. Ẹ mẹ́sàn fún wọn lọ ń bẹ̀ yẹn. Ẹ máa fà wọn fún wọn bẹ̀ yẹn. Ó yá. Ẹ jọ̀ọ́, hallelujah. A ti gbàdúrà sàn, ní táìmù àtàní pé wọ́n ṣe o. A bá ti lé fún yín, èmi kọ́ pàṣẹ tó mi. Ilé ìlú kò pàṣẹ. Ó ti ń gbà mọ́rẹ̀. Yàgùdẹ̀ bẹ́ẹ̀. Ẹ kò bẹ́ẹ̀. Bóyá wà gbé pọ̀ síbẹ̀, òun máa ká o.
báyìí lẹ́ ń gbà lọ. Ẹjọ́ má tàrí ẹ má náwó ẹ má wọlé ẹ wò ló tàrí bàjẹ́ kò nílò ìmọ̀ báyìí ẹ máa ní wọ́n ṣe. Kẹ́rí bá ti lọ́wọ́ wọ́n á gbé ní ìdílé má ti ra ní o má ti ra ní o. Alẹ́ máa kọ́ ọ́nà ẹ̀sìn wọn ẹ má wá síbí ẹ̀dùn sóyún ẹ̀dùn òbí kẹwàá ẹ̀yin dẹ̀ màmá yìí gẹ́ má ti ẹ̀yin gẹ́ dúró ẹ̀yin gẹ́ bá ń tẹ̀wọ̀ ẹ má kúrò ẹ má kúrò. Àní ẹ máa ní wọ́n ṣe o pé Ọlọ́run máa pèsè fún wọn o. Ẹ má kúrò mi tẹ́ wà ó máa wá sọ́dọ̀ yín ẹ má kúrò ṣé màmá ìgbọ́n mi ẹ má kúrò mi tẹ́ wà o. Ẹ dúró sí tẹ́ wà ẹ má kúrò mi tẹ́ wà. Ẹ dúró sí tẹ́ wà ẹ má kúrò mi tẹ́ wà ẹ má kúrò mi tẹ́
Envelope lásán lélẹ́yìn náà. Ẹ má ṣe mistake báyìí. Envelope lásán lélẹ́yìn. Envelope lásán ni wá. Envelope lásán. Àwọn tó wà mẹ́rin kan kò mẹ́rin. Bàbá rẹ̀ ra ní ìlú. Ẹ má tì ní kẹ̀kẹ́. Ẹ̀sẹ̀ wọn wọ́n sì kọ́ ọ̀yẹ̀ pé wọ́n ṣubú lẹ́sìn. Ẹni sùúrù àbájáde máa lọ máa gbọ́n tó ní. Ẹ̀sùn máa wá ju ẹ̀jẹ̀ wọ́n sẹ́yìn ẹ̀jẹ̀ máa bá wọn sọ̀rọ̀. Mama. Àgbẹ̀ká ìjókòó ni mo ní wáyé wájú kan. Ẹ wo ẹni sọ ẹni kọ́ dá máa ń bọ́ ọ̀sán wà nínú ẹni kí ló làwọn wà tẹ̀lé. Màmá wà ní agídí ti pọ̀ jù. Ẹbílẹ̀ kíni wàhálà tí ẹbílẹ̀ wàhálà yìí ni wọ́n sọ ìlú kọjọ́ bó síbẹ̀ ìtàlẹ̀ àwọn méjèèjì náà kọ́ bẹ́ẹ̀.
láìsọ ọmọdé. Àyàwó mú yàn lọ́wọ́ ni. Agídí wọn bọ̀. Gbà jáde mi. Yóò tẹ̀lé wájú dé. Ẹ jẹ́ síbẹ̀ wá yẹn, adó síbẹ̀ wá yẹn. Ẹ jẹ́ kó ojú tó pàṣẹ. Ọlọ́run ní kí n máa farabalẹ̀. Ẹ gbà. Ọlọ́run ní máa farabalẹ̀. Ẹ gbà màmá. Kò ní sẹ́mi ní o. Ẹ mọ́lẹ̀ àjọ. Ẹ má wà. Múyìwá Adégòkè lórúkọ mi, àmì kọ̀mpútà tó bá wù ní máa pè mí, ẹlòmíà ní London, ẹlòmíà ní Amẹ́ríkà, ẹlòmíà ní Canada. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, àní o má jẹ́ tìrì o ti sọ̀rọ̀ tí ń lọ nílé ayé. Sórí ẹ̀dá tó bá wà nílé ayé tí ò gbọ́ ròyìn, ó máa ń fi ìyà jẹrẹ ẹni. Àtìmọ́lé ayé ló wà. Wo tó bá fẹ́ gbọ́ ròyìn, tó fẹ́ gbọ́ bó ṣe ń lọ, ní sísẹ̀ntẹ̀lé. Àdàbà TV ni o tún nu ẹ̀ sí. Tó o bá ti sí ń bẹ̀, ó sì ń bì kankan.